ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبينا نبين للورى القرآن تبينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا ṣáájì ìrọ̀rùn àti múra lọ́nà tó fọkànbalẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àǹfààní bíi ibùgbé ìrọ̀rùn tó súnmọ́ haram ní mọ́kà àti madina oúnjẹ àjẹpọ́n lálójoojúmọ́ sísàbẹ̀wò sáwọn ayémọ́ni gbàgbé pẹ̀lú ìtọ́sọ́nà àwọn onímọ̀ ìtọ́jú tó péye fáwọn alájà àtàlájà àǹfààní sísanwó ajì díẹ̀díẹ̀ náà tún bẹ lọ́dọ̀ wọn láti wádé iléeṣẹ́ alẹ́ amọ́nà travels and tours a wà ní ìpínlẹ̀ ọ̀yọ́ ní NA/1394 lẹ́gbẹ̀ẹ́ akilapa compound ìdí ìkan ogun pa ìbàdàn telephone 08134502484 09054645088 bákan náà la tún wà ní ìpínlẹ̀ ogun ní ọwọ́ mi torí central most ìdí àbá abẹ́òkúta telephone 08035242318 00059572761 bákan náà la tún bẹ ní ìpínlẹ̀ kwara ní number 4 kọlábùkọyè street olympics hotel lẹ́yìn ìlọrin bus terminal tanke ìlọrin telephone 08108176514 bákan náà lakalẹ̀ sí òkè òkun ní orílẹ̀-èdè north america ní number 26 mon road winnipeg manitoba canada telephone +12049149974 +23470208789 al amana travels and tours ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ ìyẹn gan ni lógo wa.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي جعل القرآن لكل شيء تبيانا ورزق به من شاء من عباده علما وإيمانا، ثم الصلاة والسلام على خير الأنام سيدنا وحبيبنا محمد بن عبد الله وعلى آله وصحابه وجميع موالاه. يا إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. أدوبة فون ولون وبا أترى عليكم إكياتي جفون أشواجو أويدا أغاوا ألوفيني منوى النبي ومحمد صلى الله عليه وسلم. Ọlọ́run kò bá wa ṣàlékún kẹfà nábì, Ọlọ́run kò bá wa ṣàlékún kẹfà nábì, Ọlọ́run kò bá wa kẹ gbogbo àwọn sọ̀hábà, gbogbo àwọn ará ilé ànábì, ìyàwó, ọmọ, Ọlọ́run kò bá wa kẹ gbogbo wọn, kó má wa mọ lórí tiwọn nìkan, gbogbo àwọn àfáà wa tí wọ́n ti lọ, tí wọ́n dúró, tí wọ́n ṣe dáadáa sójú ọ̀nà Ọlọ́run àti tànábì látòrí bàbá wa Mọ̀lẹ́ni Sheikh Murtada Ajo Abdulsalam, bàbá ni Madal Arabi, Ọlọ́run kò bá wa kẹ wọn kárí gbogbo àwọn àfáà tí wọ́n ti lọ. Àwọn tí wọ́n kù láyé, Ọlọ́run kó bá wa ṣe dáadáa fún wọn, Ọlọ́run kó jẹ́ kí wọ́n gbáyé ṣe dáadáa, àlékún àlàáfíà ara àjíǹde ara, Ọlọ́run kó bá wa ṣe fún wọn. Akí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam, akíyín ní kíkí ọlá, kíkí ọlá, pé assalamu alaykum wa rahmatullahi wa barakatuh. Eléyìí tí a máa mú wa fúnra wa lálẹ́ tòní, òun náà ni àlàyé tíra tí àwọn àfáà wa Sheikh Yusuf Murtado Al-Mujahidun, Ọlọ́run kó bá wa ṣe dáadáa fún àwọn àfáà wa kó bá wa lọ́ra ẹ̀mí wọn. Tíra tí wọ́n ń kọ́ wa ní òjòjọ́ Jímọ̀ la máa ń kọ, àmọ́ nítorí pé àwọn àfáà wa ní ìrìn àjò tí wọ́n fẹ́ ṣe ní ìjọ Jímọ̀ eléyìí, so la fi ní ká yá ọjọ́ òní lò ká fi di kí Ọlọ́run kó jẹ́ kí ìmọ̀ náà kó yé wa, kó sì ṣe wá láǹfààní. Àlàyé tíra tí wọ́n ń kọ́ wa tí ó jẹ́ Adabu Sala Fita Amulima Nurse, àbí Fita Amulima Nurse bẹ́ẹ̀ ni, so Ọlọ́run kí ó jẹ́ kó ṣe wá láǹfààní. Òun ni àwọn ṣéèkì wa ó máa kọ́ wa lálẹ́ yìí. Màá gbé àwọn ṣéèkì wọlé ń sìn kí wọ́n bá wa sálámọ̀ sí àwọn ará ilé, kí wọ́n sì máa bá wa bá ọ̀rọ̀ Ọlọ́run ọba lọ. Sàlámù aleykum. Wa aleykum salaam wa rahmatulah wa barakatuh. Ẹ̀yákùnlá, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú rìn, ẹ kú àtàárọ̀ sá. Ẹ bá wa sálámọ̀ sí àwọn ará ilé ká sì máa bá ọ̀rọ̀ Ọlọ́run lọ. Bísmìlá Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. A'udhu billahi min ash-shaytanir rajim. Bismillahir rahmanir rahim. Subhanallah walhamdulillah. Wa la ilaha illa Allah wallahu akbar. Wa la hawla wa la quwwata illa billah. Allahumma salli wa sallim ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa kullu man tabi'ahu bi ihsan ila yawmiddin. أما بعد أقول السلام عليكم ورحمة الله وبركاته. لن يوا إتسواجو إتيات موي أبي الله سبحانه وتعالى كيوك باي كيني كيجي أتي أوا تي أفي تلي سيو كنين أوا جوسي تي أفي سوري لأي أتيني الكيامة تي أسي جي أليكم إفسرين لفوين كو كانوا قلن كله بي لوري سنة النبي صلوات ربي وسلامه عليه. Gbogbo olùsègbè lórí dáwà, Ọlọ́run ọba kí ó gba àsìkò ìjọsìn táàfin sórí láyàtà kíámà, pàápàá jùlọ pilátífọ́ọ̀mù Nuratullah àti gbogbo àwọn pages tí wọ́n ń ṣe dáwà lórí sunna. Ọlọ́run kí ó sẹ́ni kọ̀ọ̀kan lẹ́sẹ̀ dáadáa. Ní ìtẹ̀síwájú, gẹ́gẹ́ bí àwọn àfáà wa ṣe ṣàlàyé fún wa nínú tíra yìí tí à ń gbéyẹ̀wò tó ní ṣe pẹ̀lú ẹ̀kọ́ tí a fẹ́ ká kọ́ lára àwọn tó ti síwájú wa, àwọn tá ń pè ní àwọn salaf, bẹ̀rẹ̀ látòrí àwọn ànẹ́bí Ọlọ́run tó ṣáájú, pàápàá jùlọ lórí ànẹ́bí sallallahu alayhi wa sallam àti àwọn sọ̀hábà. Ẹ̀kọ́ wo la kọ́ lára wọn nípa bá a ṣe máa bá àwọn ọmọ ènìyàn lò lórí ilẹ̀, yálà àwọn tó jẹ́ mùsùlùmí, àwọn tí ò jẹ́ mùsùlùmí, àwọn tó jó ní mímọ̀ báwo la ṣe máa bá wọn lò, àwọn tó jẹ́ olùgbọ́rọ̀ lẹ́nu onímọ̀ báwo la ṣe máa bá wọn lò. Báyìí lè ní ọmọ jẹ́ ìjókòó báyẹ̀lẹ̀ kẹsàn-án tí ń bá sìn. Àkòrí tí a mọ̀ gbéyàwó lálẹ́ tòní, òun náà ni pé àwọn tó ṣáájú wa, àwọn sálàfù tá a mọ̀ dákọ̀ yìí, yẹltẹ́mìsúnà àdáàrọ̀, wọn a mọ̀ wá àwíjàre fún àwọn tó bá sẹ̀ sí wọn. Láì jẹ́ pẹ́ nìyẹn tí ń ṣàròyé,
won ti mo so pe boya di to fi se bayi ni boya di to fi so bayi ni won ti mo wa excuse fun eni to so un ti oda nipa won abe n to huwa kan si won ni wa ti oda wa yaqbiluna al-i'tisara bakana wa mo gba aroye ti en to ba sasese to ba se sodo won wa mo gba pe se excuse re ni to ba tender excuse kan si won o si tewo gba lo re ولا يفتحون الباب لأهل الضلال بكنا يكنك جتوان سي تو ما وا وجاري فين تو سايدا ابو نا لوتي اسوا وجاري كان تو وا تو غبا لودو ري ايتا بني التماس الاعذار وقبول الاعتذار اي وا وجاري اتي غبا وجاري لودو ان تو با وا وجاري لودو وون بي دي تو في سي باي تو في هو باي ني ton ti be ton ti kenikeji won o kin silekun fun awon eni anu latan tori nke mejeji ta so ko won mo se yi ton wa tara e silekun fun anu ninu esin tali uma nabi o wa fi sonu abi ta won o fi sonu afa wa qala ibn abdul barri rahima allah rahmata wasa afa wa ibn abdul barri tu oji agba fa ninu madhabi imam malik won ni awon suru tu fi se khidma fun ماذا بي مالكية بي بي التمهيد لابن عبد البر يتون زقوالو سرى تامسي الاستيعاب بكنا ني عوان تيرا ولوكي وجو كان تيوان ني لوري انتون ني سقوالو سالة يا حديث النبي صلى الله عليه وسلم وما صبا انو كان عوان تيرا عوان تيوان قرو قرني بأجة المجالس بأجة المجالس تالي ني يدنو awon aye joko pe idunu joko awon aye joko te yen mo joko kakiri abi itutu okan ninu oro to inu ti awon iwa salaye pe qala umar ibn al-khattab radiyallahu anhu wala fa wa umar ibn al-khattab toji khalifa eleke jile ya nabi sallallahu alaihi wasallam won wo so bayi inu oro won kan ti afa wa ibn mufli ta o gbeja ninu ti awon al-adabu shari'iyya wasala yiku afa umaru ni la yahillu limri'in muslimin qatafu enikani to je muslimi ododo yasma'u min akhihi kalimatan to ba gbogbo lohun kan lodo omo ya re azo pe al-ukhuwa akhihi to gba lero nbi al-ukhuwa fi din omo ya esin tori ko ta npe ni al-ukhuwa o porisirisi ari ijomo ya pajo je yan ari ijomo ya pe ajo je ara ilu kana aje ijomo ya to je ti kabila pe ajo je ede kana abiran kana la firina alquran wa ila samud akha un salih olon ni aran sa won ijo samuda wa omo ya won salih to do je ko je kufar bakana nabi wa suaib be ni nabi wa nuh ape qaumihi abi awon omo ya re to je pe won ijo je omo ya isin lo iko le je kobaliya o le je ti ibiran abi ti insaniya abi ti jeyan sugbon eyi to gaju ninu re ijomo ya ohun na ni ijomo ya ti esin o wa ni ko to fun eniken to ba je muslimi to ba gbogbo lohun kan ko gbogbo lohun kan latodo omo ya re muslimi to ye gbogbo lohun to gbo yi yazunnu bi asu'an ko wa mo ni ero ngba aburu abi aba aburu si gbolohun teni yen so ni si pe a erongba to ni pelu mi to fi so gbolohun yi erongba buru buburu ni leyi to si je pe wa huwa yajidu laa fi shay'in min al-khair makharajan to je pe o si ri ona ati tu oro to mo ya re to gbo ko won lo so yen abo ti e gbo latenu re direct yen o ri awon ojupona to le gbe oro ni gba pe boya won to gba lero ni nipa daada boya la pere ki ma pere kan wa o le pa nle rin die bí kí ẹ sọ fún yẹn pé àbọ̀ gbádùn ni gbogbo aláti mọ̀ pé ọ̀rọ̀ yẹn ó lè jẹ́ ọ̀rọ̀ bínú ní sábà mọ́jà lẹ́nu yẹn èèyàn wà bá tu sí pé tọ́ba jẹ́ kọ́mọ̀ yá mùsùlùmí lọ sọ pé àbí ń gbádùn ni kó wọ́n rìn mí lọ́wọ́ láti wo oògùn sí ohun tí ń ṣe mí àbí ń gbádùn ni torí pé ń dárayá sóhun náà owó òdùn sí mi bí mo lè ṣe sóhun ni òun sì wò pé tí ọ̀bá yẹ pé nǹkan bá ń ṣe mí ń dárayá sóhun jù bẹ́ẹ̀ lọ àkẹ́má pẹ̀rẹ̀ wa ni tòun ti bá wa ṣe mọ̀ pé ọ̀rọ̀ tó sọ yẹn ọ̀rọ̀ tí ń bínú àbí mọ́ jẹ́ èébú nínú
lílo èdè lọ́dọ̀ Yorùbá tòun ti bẹ́ẹ̀ àfáwa Umar wọ́n ní ta bá gbọ́ọ̀rọ̀ kẹlẹ́nu ọmọ ìyá wa Mùsùlùmí bẹ́ẹ̀ wọ́n ní kò lẹ́tọ̀ọ́ tó fún wa ká wá lérò aburú nípa ohun tí ọmọ ìyá wa yìí sọ nípa wa yálà wọ́n gbé ọ̀rọ̀ yẹn wá bá wa ní àbá gbọ́ lọ́dọ̀ rẹ̀ fúnra wa tó ṣe pé a rí ọ̀nà ta lè tú ọ̀nà yẹn sí ta lè tú ọ̀rọ̀ yẹn sí fún ní ọ̀nà tí ọjọ́ ọ̀nà dáadáa lọ́nà òre tí ò ní bí ọ̀tá láàrin wa wípé mi lọ sọ báyìí sí tá a ní òfin wá fún lẹ́sìn tí ọ̀dà eléyìí lákọ̀ọ́kọ́ nínú ìṣe ọ̀kan àtọ̀rọ̀ àwọn tó ṣáájú wa tó ẹ̀ka mọ́ fi bára wa lò àwa tá a jẹ́ mùsùlùmí bákan náà fún àwa ibn sirin rahimahullah rahmatahu wasa àwọn náà sọ nínú ọ̀rọ̀ wọn wọ́n ní yàtàmìlú rọ́jùlù àhí ilà sàbẹ̀yìn zàlẹ̀ wọ́n ní àmọ́ ní farada àmọ́ ní ìgbégùn tá a bá ń gbọ́ọ̀rọ̀ látọ̀dọ̀ ọmọ ìyá wa tó jẹ́ mùsùlùmí lọ́rọ̀ tó jẹ́ pé bóyá bí àṣìṣe ni àmọ́ farada fún ọsọ bẹ́ẹ̀ lákọ̀ ọsọ ọ̀rọ̀ kan lákọ̀ọ́kọ́ tí ọ̀dà ọsọ kẹlẹ́ kejì tí ọba mú ọsọ lẹ́ẹ̀kẹta tó pé ọ̀rọ̀ tí wọ́n yẹni lẹ́sẹ̀ tó jẹ́ ọ̀rọ̀ àṣìṣe ni àsọré hàn ni zala òun náà pé kéèyàn gbẹ́sẹ̀ kó lórí àṣẹdáàd lórí nǹkan tó tọ́ lórí ojú ọ̀nà tó dúró déédé bóyá ọ̀rọ̀ tó wá jẹ́ pé ọ̀rọ̀ tó yẹ sọ ọjọ́ ọ̀rọ̀ tó kọjá inú rẹ̀ kò jẹ́ ọ̀rọ̀ tó yẹ kọjá lẹ́nu mùsùlùmí sí mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ wọ́n ta bá wá gbọ́rú ọ̀rọ̀ bẹ́ẹ̀ a mọ tú ọ̀rọ̀ yẹn àbí ká mọ fara da ọ̀rọ̀ yẹn fún ọmọ ìyá wa títí tọ́rọ̀ ni ó fi mọ lọ bíi 50 times a ní bá ọ̀rọ̀ lù ní bàálò ti ẹ̀yà Yorùbá ń gbà mí wọ́n pé ọsọ bẹ́ẹ̀ lákọ̀ọ́kọ́ mogun ọsọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kejì mọ yááfì rẹ̀ ọsọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kẹta yìí ọ̀rọ̀ ti parí bí ìsì àwọn ọmọ eke wọ́n sọ pé ẹ̀kẹ́ ní kẹ́ẹ̀bẹ ẹ̀kejì kẹ́ẹ̀bẹ wọ́n pé ẹ̀kẹta làjẹ́ ǹjẹ́ tán àwọn ní kọ̀ lẹ́tọ̀ọ́ fún mùsùlùmí kájẹ́ kọ́ jẹ́ pé ńgbà tó mọ̀ yá bá sọ̀rọ̀ kẹsíwá bóyá lákọ̀ọ́kọ́ àbẹ́ ẹ̀kejì àbẹ́ ẹ̀kẹta ká ti mọ wá fi eyín ọ̀rọ̀ tó sọ yẹn ká mọ fi san ká mọ ní farada àbí ká mọ gbé ọ̀rọ̀ yẹn gun ọ̀rọ̀ títùmọ̀ rẹ̀ da pé bóyá tó gbà lérò ni wọ́n ní àmọ̀ ṣe bẹ́ẹ̀ títí táàfin rí ọ̀rọ̀ tí ó fi jẹ́ pé bóyá bí ó rí ìgbà 70 times 70 wọ̀nyẹ́ ti lu bulẹ́ ohun àlìmọ̀ àdìr wọ́n ní kódà tọmọ ìyá wa bá ń ṣe àwọn ọ̀wà tí ń sọ ọ̀rọ̀ báyìí sí wa lórí ibi 70 times ṣe tó bá sọ láwọ̀kọ́ yẹn á wá wíjàre fún pé bóyá ohun tó rí tè sọ báyìí ni ó ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kejì bóyá nǹkan báyìí lọ́fà àti ẹ̀ṣẹ́ bẹ́ẹ̀ kìí ṣe yẹn wú ó tún ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kẹta á tún mọ̀ wò ó pé bóyá ohun tó jún díẹ̀ ṣe báyìí náà ni wọ́n ní títí á mọ̀ wá àwíjàre fún ọmọ ìyá wa yẹn wọ́n ní fa in àná ùdálìkà bọ́rọ̀ yìí kódà bá jẹ́ pé ìwá ìtumọ̀ fọ́rọ̀ rẹ̀ ìwá àwíjàre fún yìí kódà kó jẹ́ pé yóò kó wàhálà bá wa yóò ka garaba wa pé mo ìtọ́ bá tu sí báyìí mo bá tu sí báyìí mo fẹ́ máa tú eléyìí sí kódà kó jẹ́ pé àṣẹ wàhálà lórí bẹ́ẹ̀ a sì mọ bá tu sí títí tí ó fi mọ lọ bí 70 times láti lè maintain ukhuwatul islamiyya ìjọmọ ìyá. tó bá jẹ́ pé àti ẹ̀ wá bá àwọn ibi tá a tu sí àárí ibi tá a tu sí lórí bíi 70 times táwọn ọkọ mo tún gbégbá báyìí mo gbégbá ikọ̀ lọ wọn ni àwọn aṣọ báyìí pé làálẹ̀ lè àkì hófìrán àpẹyà bóyá ọmọ ìyá mi yìí tó sọrú ọ̀rọ̀ yìí tẹ́mi ò rí tùmọ̀ kan bá a tú ọ̀rọ̀ rẹ̀ sí nítumọ̀ dáadáa yìí làálẹ̀ bóyá ó ní àwíjàre mi làáyé ọ̀dùrọ̀n bóyá láwíjàre mi gọ́ọ̀bà ànì tẹ́mi ọ̀mọ̀ tó jẹ́ sọrú ohun tó sọ bóyá nítumọ̀ mi tó gbà lérò níbi irú ọ̀rọ̀ tó sọ sí mi àtẹ̀mí àti wọ́tọ̀ ń gbọ́ mi ọlọ́run jẹ́ ká nírú ẹ̀mí báyìí síra wa yálà nínú ilé láàrin àdúgbò pàápàá jùlọ láàrin àlùmá islam lápapọ̀ eléyìí lẹ́ẹ̀kejì ká wu ẹ̀kọ́ ńláńlá sáwọ̀ wọn bá tú ọ̀rọ̀ ara wa síbi aburú àwa náà tá ń gbé ọ̀rọ̀ jáde lẹ́nu wa sáàmọ sọ̀rọ̀ tó jẹ́ pé ìtìmáàlù tí ọmọ níbi tí wọ́n lè bá tú sí wọ́n ṣàwátì ibi oore tí wọ́n ti lè tú ọ̀rọ̀ yẹn sí àfaburú káwa ní ọ̀ṣọ́ra kọ́mọ̀jọ́ káwọn wà nípa tí ọmọ sọ aburú tí ọmọ bá wà àwíjàre ibi báyìí lọ́rọ̀ rẹ̀ túmọ̀ sí bóyá báyìí ká gbìyànjú ká rí i pé ìpìlẹ̀ tọ́lọ́wọ́n bá pa wá láṣẹ pé ká páyọ̀ òun ọlọ́run ọba wàkúùlù kọ́wùlà ṣẹ̀dídàn ká sì máa sọ ọ̀rọ̀ tọ́jú ọ̀rọ̀ tó gúnrégé ọ̀rọ̀ tó da ni káwa kárí pàmẹ́mẹ́ bákan náà ọ̀kan náà àfáwa wọ̀kọ́lá abdullahi ibn zaid abu kọ̀lẹ́bà àfáwa abdullahi ọmọ zaid tọ́jú baba kọ̀lẹ́bà rahimahullah ọlọ́run kọ́ba kẹ́wọn kọ́sàánú wọn
àwọn ẹ̀sọ́ fún wa pé ìdá abálàgà kàmí ni àhíkà ṣeyún tẹ̀kọ́rọ̀ wọ́n ní nígbà tá a bá gbọ́ọ̀rọ̀ kan látọ̀dọ̀ ọmọ ìyá wa yálà wọ́n gbé wá bá wa àbá gbọ́ látọ̀dọ̀ rẹ̀ fúnra rẹ̀ tó jẹ́ nǹkan tá a gbọ́ yìí tó jẹ́ ohun tẹ̀mí wa kọ̀ wọ́n ní faltemis láwù alẹ́ ọ̀dùrà wọ́n ní ká wá àwíjàre ká wá ẹ́skíùsì fún ọmọ ìyá wa tó sọ̀rọ̀ yẹn lọ́rọ̀ tó bá wa lọ́kàn jẹ́ tó bá wa nú jẹ́ yẹn faltemis láwù alẹ́ ọ̀dùrà jọ́dàk ká gbìyànjú ká gbìyànjú ká rí pa wá àwíjàre fún fa in lam tajid lahu udhran ta ba wa ri awijare kankan fun pe on to je so on to so yi ni fakul fi nafsik afa ni ka so ninu emi wa ka je mo benu mi wa pe la'alla li akhi udhran la a'lamuhu boya omo ya mi yi lawijare mi temi omo ko le je ko gbere aburu pelu mi eleina koda eleke yi ta so yen in be ninu tira ta won pe ni itafu sadatul muttaqin to je seru fun tira imam ghazali to won pe ni ihya'u ulumuddin tira ta so yi o lo je idibi merinla ina ni tira itafu sadatul muttaqin o je seru ihya'u ulumuddin ni be no ti gbe oro yi wa tele ke ti ibn zirin tele ke ta ina o wa bi siyaru salafis salihin ta ba wo awon Aṣíà ta fa mu wa nisale abi tahqiq wa takhrij to fi n gbe awon ibi ta won oro yi ti wa ninu tira yi bakana afa wa qala al hasan ibn ali radiyallahu anhuma afa wa hasan to je omo omo annabi to je omo fun afa wa ali radiyallahu anhu wa je omo fun ya fatima radiyallahu anha wala ona so bayi noro won pe لو ان رجلا ستمني في اذني هذه ونتي ان كبابومي او بومي سي اتيمي الهي اتيمي اوتوي لا كوي في اذني هذه او بومي تي وان فا اتيمي اوتوي غبو ايبو ري كو بومي مي بي ولا غباجاي بايا بوجو ني اوني ابا مو ان تو سا بو وا كلو ايبو كان تان وان فا تي اوان غبو باي وني واعتذر في اذني الاخرى tọ́ wá bọ́ sí etí ó sì etí ẹgbẹ́ kejì tọ́ wá wí ẹ́skúùsì pé ohun tó jẹ́ ń sọ pé orí yín dàrú tí mo wí sétí ọ̀tún yín ìdí báyìí ló jẹ́ ń sọ bẹ́ẹ̀ ẹ mọ́ bínú àbí inú ní ń bí mi tọ́ wá wí àwíjàre kẹsẹ́ tí ó sì mi wọ́n ní lakobiltu ozirahu ó ní ń gba àwíjàre rẹ̀ ó bú mi sétí ọ̀tún ọ wá wá àwíjàre ohun tó fi bú mi sétí ó sì pé ohun tó jẹ́ ń sọ bẹ́ẹ̀ nìyí wọ́n ní àwọn sì tẹ́wọ́ gbà àwọn ní bínú bákan náà àfáwà wọn ni wọn ṣàkọ búnú àbí dúnìyà àfáwà ibùnú àbí dúnìyà inú màsù àwọn àwọn náà gbé wá bí sẹnẹdì yìí àná ibùnú àwọn pẹlú okùn ọrọ tó gùn wá látọdọ àfáwà ibùnú àwọn rẹ ìmọ ọlọ kọl wọn làfáà wà ìṣọba yìí pé ìtẹsàrà rọjò ló ń dẹbi rahim wọn ni ẹnìkan wá wí ẹsìkan wá mú ẹsìkúùsì àwíjàre kan wá nípa ọrọ tí ò dáa kan àbí wà tí ò dáa kan tó ti hù lọ́dọ̀ àfáà tí wọ́n ń pè ní ibrahim fàkọ́ọ̀là àfáà ibrahim wa sọ báyìí pé kọ́dí àzàrínàkà ghayra mu'tadhirin àti bọ́ wá àwíjàre àti fún ọlá àwíjàre àti fún ọlá excuse síwájú kí wo tiẹ̀ tó tẹ́ndà excuse rẹ kó tó wá àwíjàre rẹ àwa ti bọ́ wá excuse kárí àti a sì ti gbà á wọ́n torí pé kí ni ìnnẹ̀lẹ̀ẹ́tìzọ́rọ̀ torí pé níbi ìmọ̀ wá àwíjàre ìmọ̀ ṣàròyé pé ìdí tó jẹ́ ń ṣe báyìí ni ìmọ̀ mọ̀ ṣe wọ́n ní yukhallituhu alkadhibu wọ́n ní irọ́ amọ̀ ṣe kí ni amọ̀ rùpọ̀ mọ́ àwíjàre àròjàre àwíjàre ẹjọ́ wẹ́wẹ́ pé ìmọ̀ mọ̀ ṣe wọ́n ní irọ́ amọ̀ rùpọ̀ mọ́ ló fi jẹ́ pé síwájú kò tiẹ̀ tó wà àwíjàre àwa ti bọ̀ wà àwíjàre torí pé a fẹ́ ṣèfù rẹ níbi kan parọ́ torí kò lè bọ́ lọ́kàn wa kò lè tẹ́ wa lọ́rùn bákan náà bá wa azabi rahima allahu rahmata wasi'a nígbà tí wọ́n ń ṣàlàyé fi tẹ́rìjẹ́mẹ́tì búnú abi vihib nígbà tí wọ́n ń sọ ìtàn ìgbésí ayé ọ̀kan náà àwọn àfáà tí wọ́n ń pè ní búnú abi vihib kọ́lá muhammad búnú umar aliwákìdí àfáà muhammad búnú umar aliwákìdí àwọn ni wọ́n gbé ọ̀rọ̀ yìí wá tá a fáà wa azabi tí wọ́n ń ṣàlàyé fún wa wọ́n ń ṣàlàyé ọ̀rọ̀ náà fún wa nínú tíra wọn síyárù alẹ́mi nubẹ̀lá wọ́n ní àfáà wa tí wọ́n fẹ́ sọ̀rọ̀ tí wọ́n fẹ́ pàtẹ́ rẹ̀ tí wọ́n ń pè ní ibùnú abi dhibi yìí wọ́n ní wúlídà ibùnú abi dhibi wọ́n ní wọ́n bí àfáà ibùnú abi dhibi
تنجي محمد بن عبد الرحمن بن المغيرة تقرنج محمد أم عبد الرحمن أم مغيرة بن الحارس تجي أم عارس بن أبي ذئب تنجي أم أبا ذئب وبيني سنة 80 وبيني أدو أغوري لي إجرا وكان من أورع الناس ولجو كنينو أو على ساجي كيسو ني ورو ورو كيسو وبيايا ojen ti won sasa je kese alatenu je yan be ni ojen ti won soro soro i won so iranwo i won so bi ti o rin si o ton pe ni alwara oniye won wa awdaahum bakana oje nikan to je pe o wa trustworthy e ta yen ba ko nkan si lowo won ni ba boko boko lowo e ke so nja nba yan o wa to ndi ba fa ise da pelu awon oroyin to iroyin re yi warumi ya bil qadar won wa ju loko ipe kodari ya ni awon ton mo so isokuso nipa kadara awon kodari ya akwara de bi awon oro won ni waju won a pe ni kodari ya ba awon ton mo so pe eda ke won je bi olodun na loju ko gbogbo e be so re be se kini kan awon to ti eni o si kadara won sa ju loko okan ninu ran awon ti won so isokuso nipa kadara awon atibawo jam bun sofwan bun diram bebe won is wa fani wa ma kana qadariyan be ni keji se qadariya o tun ko won le le elomi won le pe loko ti oje won le le ma won firo kika to je finu awon firo adola to si ni jebe aba wa ni won le pe qadariya ni wa ma kana qadariyan be ni keji se qadariya sugbon ki lo fa ti won fi le pe qadariya ni walo na ni pe laqad kana yattaki qawlahum wa yu'ibuhu koda fa wa itoni ke se qadariya yi woni mo paya ke fe soru oro won ke si so bakana wa kana yu'ibuhu bakana onje ni ti mo fi alebu kan awon oro ti won ba so ke gba oro won re oro won wole onje ni ti mo forti awon oro ta won qadariya ba so walakinahu kana rajulan kariman sugbon je nikan to je ni aponle ojo lore eyan ke so eyan jakujaku yajlisu ilayhi kullu ahadin to pe awon eyan mo joko lodo re won mo wa sibi dan loko re woni kullu ahadin una ni pe enikan ni en tojo ni sunna ni en tojo ni bid'a ni awon kodariya ni gbogbo onirin eyan ni mo wa bi joko re mi wa si re wayakhsha'u wasi dabo teyan po bi ba fala yatruduhu ke le won pe wo mo wa bi wa si wa a fe ri won bi a fe se kini kan ke se be gbogbo yen ni aye re wa open lati mo listen si lecture re wala yaqulu lahu shay'an ko si ni so nkan kan loro alebu si won yo ke mo se wa si ti e lo na ni won ni koda to ba meni ke ti mo wa bi wa si re nu awon yen ta so yi wa in maridu adahu to ba sick ti won gbadun yo to lo be won wo yo lo ki won le yo ba oni ara yan ya ni o ta fa yi nse yi ko sa buru nbe sugba o to jo nbe nu gba won ri si ba mi fun o de ja wo anabi sallallahu alaihi wasallam anabi ma lo be bi wo atta al kufar akoda o to je ke feri ninu ebi anabi abi awon ti ete se bi re to ke mo rin mo se gbogbo lati mo gboro omo yahudi kekere ti mo wadu anabi njo to si kita anabi lo le re ta anabi lo be wo ti aba re nbe nbe kódà tó yẹ pé àbẹ̀wò ànẹ́bì òun lọ́lọ́run ló ń sábàbí láti sorí ire ọmọ náà àfa ìwọ́n ẹni kódà àwọn tó jẹ́ kódà ríyà ni gbogbo tó bá sìkì tó bá mọ́ wábí wá sí rẹ̀ pẹ̀lú yóò tọ́ lọ bẹ̀ wọ́n wò yóò lọ sálámù sí ọkẹ́ báwo lára yín ṣe wọ́n wá ní látàrí ohun tí ń ṣe yìí fàkánù yẹ tẹ́ ìmú na òbí kódà látàrí torí ohun tí ń ṣe yẹn àyàn máa ń pé kódà ríyà ni wọ́n ń ṣe ìtààmù rẹ̀ pé kódà ríyà ni ṣe rí pé lọ ń kí àwọn kódà ríyà ni wọ́n máa wábí wá sí rẹ̀ tí ṣe wọn ọba tẹ wọn lọrùn ni ṣe wọn ọyọ kó níbi òsè mọsẹ pẹlú wọn tó bá lejú sí wọn wọn ni le aza wọṣíbù òhù torí eléyìí tá a fà ń ṣe ni wọn fi lẹ pé kọdàrí ìyà ni tí wọn fi lẹ mọ ohun tí ò sí lára ẹ wọn fi ròyìn tí ò sí lára ìròyìn ẹ àtàwọn ohun tó jọ bẹẹ nínú ṣe àfà tí wọn kó àwọn èèyàn mọra àfà wa alimami adahabi rahimahullah rahmatan wasa ta ni wọn kọ tí ra siyaru alam nubala wọ́n wá ní àwọn wá ń sọ báyìí kúltù wọ́n ní èmi wá ń sọ báyìí èmi záábí
ni un temi risi oro re. Una ni kwe, kana akko hu, anye kva irofi uju ihim. Wani, ni nuntwa ya kafa yose, uni kwe awan toba je kwe waji awan firak, ki firak ube yebi awan kodari ya, toma waju kore. Kama re, nisho kama dejufu wa kama leju si wa, ni tuma ye kva irofi uju ihim. Kwa leju si wa, kwa poju le wa, subawo, wala'alahu kana husna dhanni bin nas sugbani sugbawo sumo kwa afa wa yi ta soro ni pare yi ibn abi zib woni on to sumo ni pe oje alabada da sawun eyan pe o le momo pe e ba won pe won en kodari akese kodari ya ni pe alamori won he si to ba de to esin ni pe baya ti mo ba se wa si fun baya olohun oke ogbo ina la afa fi leju si won eja wo udhuru tuwa fuwa faa, lai jekpa faa sobe, lata lakuya wa faa wawu, yeltemisuna l-a'adharo, wa yakbiluna l-i'tizaro, wa yakbaluna l-i'tizaro. Wansi mwagba, wamwagba a wijari, lodo a winye, owa ba wa wijari. Ewa jate suwaju. Afa wadha abiyu raima ullahu ina, ni wasokuya faa wa umaru, wasoro kato lagbara. Siya watoje bia nebi, ati okomo anabi to neje bi anabi woni qawlu umar radiyallahu anhu e rona fa umar tu so li ali wa al abbas radiyallahu anhuma si afa wa ali ibn habib talib ati afa wa abbas to je omo onko anabi sallallahu alaihi wasallam ni gbata wala kansele wala fa umar wani iwo ali ati abbas jita anta tatlubu mirazaka min ibn ahik pe iwa abbas owa lati wa claimu eto re ninu terka ninu ogun ti omo onku re file tori ke baba abbas ati abdullah baba nabi sallallahu alaihi wasallam te gbota buro ni won owa ni won e wa claimu ogun ti e ninu ogun omo onku re wọ́n ni yẹ́kṣìdù nàbí yíyọ sọ́lọ́lọ́wọ́ àríwọ̀sẹ́lẹ̀m pé ànẹ́bì lọ́gbà lè rúkú ọwá kílèmù ogun ànẹ́bì tọ́tọ́ sí wọ́n nẹ́nu ogun ànẹ́bì. A mọ̀ bèèrè pé kílẹ̀ tí wọ́n fi náà wá kílèmù rẹ̀ sẹ́mọ̀ pé ọmọ tó gbẹ̀yìn ànẹ́bì inú ọmọ òun lóbìnrin. Àti mọ̀ pé inú ogun tó bá kọ́ ọmọbìnrin lọ́ba sẹ́kù kò ní àjábà àwọn kẹ́nà àwọn tó lẹ̀ tọ́ bọ́yá ẹ̀gbọ́n òkú àbábúrú àbáwọn míì. Ṣùgbọ́n tó kú bá ti lọ́mọ ọkùnrin nínú ọmọ yọ àjábà àwọn tó jẹ́ àwọn asọ́bà eléyìí ti yá àwọn àfáà tí wọ́n nímọ̀ nípa mirrors pé ìwọ náà wá kílèmù tiẹ̀ wọ́jẹ́ àádá bẹ́ẹ̀ náà lélẹ́yìn náà wá ń rí fáà síta ní sí ali ibn abi talib yatlubu mirrorza imratihi láti wá kílèmù ogún ìyàwó rẹ̀ mini abiha ti ṣe fatima ọmọ nẹ́bì pé àwọn abáyàwó rẹ̀ kílèmù ogún tiẹ̀ náà fún mọ̀kọ́ọ̀lì lẹ́yìn wàgbà náà àfáwọn azábí wá sọ báyìí pé wà láàrin ti rọ́ọ̀dà alal faruk radiyallahu anhu a ní ọ̀rọ̀ kọ̀rọ̀ àbí ìkú ọ̀rọ̀ dànù pé gbẹ̀rù ẹ sọ̀rùn ta lè sọ fún àfáwọn umar ẹja wà wíjà rẹ tó ń wá fún wọn. Wọ́n ní kò sẹ́nìkan wà láàrin ti rọ́ọ̀dà alal faruk radiyallahu anhu fi ha pé tọ̀ sí kó tún wà pé kò sí àtakò kan àbọ̀rọ̀ tó lè kan tí wọ́n lè sọ fún umar àbí. Wọ́n torí pé ìdí tí òjì ó sí ni pé fa iná wù takallama bilisaani kọ́símà tù tẹ̀rẹ̀káàtì. Wọ́n ní àwọn tí umar fi ń sọ̀rọ̀ níjọ́ ẹ̀ tí fi ń bá wọn sọ̀rọ̀ kì í ṣe pé ọmọ àpọ́nlé àwọn ẹbí ànẹ́bì kì í ṣe pé ọmọ àpọ́nlé ọkọ ọmọ ànẹ́bì tó tún jẹ́ ọmọ ẹ̀gbọ́n bàbá ànẹ́bì àbápọ́nlé ọmọ ànẹ́bì ti ṣe fátímọ̀ ṣùgbọ́n ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tó wà nípò ẹni tí ń pigún tí ó sì gbọ́dọ̀ fira rẹ̀ lẹ̀kú ẹnìkan tó lẹ̀tọ́ sógun kọ́ mọ wá pin káàkiri. Tó yẹ pé ọ̀rọ̀ tí ń sọ yẹn ìjọ lè lọ́run rẹ̀ wọ́n létí pé ogún àwọn ànẹ́bí ọlọ́run èsè ohun tí wọ́n mọ́ pin torí pa níbi tí ní ohun táwọn ànẹ́bí ọlọ́run bá fi ílẹ̀ yọ́ mọ̀ jẹ́ ogún fún gbogbo mùsùlùmí ni. Eléyìí náà wọ́n ní wọ́n gbé jáde nínú tíra tó pè ní mizanul i'tidal. Naam lẹ́yìn eléyìí atúndàkọ́lẹ̀ mi àfàwa wọn wá ní wakana sẹlẹfù rahima umullahu ẹ ráwọn àfàwa àwọn tó ṣáájú wa nínú àwọn ànẹ́bí ọlọ́run nínú àwọn sọ̀hábà
papa julo nabi wa sallallahu alaihi wasallam atawon sahaba lapapo atawon afaisin lafa toto won ni to ti ba se ni won mo wa wi jare fa won eyan ni bi oro won ton ba so ti obo si abi wa won ton ba hu yi lam yaftahu bab al i'tizar ala misra'i wala to ba je to fe doju esin bole eni tin ja ododo niyan won ni we silekun awijare funru ohun be len ta ba ti mo pa laya koko nne kini won ni atta won e tun sile gan likulli man kafara wa dhalla won e sile fa won to ba je keferi atawon to ba so nke se gbogbo won na o no ke se ala litlaki lele mo wa awijare fa won yan lo je ko amo ko al udhru bil jali nbe sugbo se fun gbogbo eyan ni ele lo amo afa wa zaabi to won ti bo je ko awon mi na nu awon afa won fi kan afa wa zaabi ko won ti roju e wa ja wonu oro ti won so bo won se je ko awon mi tun ka won si pe n to oro ni won yi e ja gbo oro ti won so lati fi da bobo esin pe aye leju aye wa wi jare fa won pe excuse na la won wa fun won to fi je pe esin to wa towo wa daru tori pe a n wa awijare fe nikan a mo so ori olori yoba so pe awodi o wa pada gbe teni na lo afa wa zabi rahima allah rahmatahu wasa ngba to n soro nipa tarjama afa wa abdul hak ibn ibrahim afa to n pe ni abdul hak ibn ibrahim wani annahu nufiya min al maghrib o kana afa to n pe ni won soro npa afa kan to n pe ni abdul hak ibn ibrahim afa yi jẹ́ náà afa kan ti ọjọ́ lọ́rọ̀ jákujáku ọjọ́ náà àwọn oníbíríà wọ́n ní anahu nufiya min al maghrib wọ́n ní wọ́n send there on exile wọ́n lé jáde kúrò nílùú maghrib bí sábàbí kalimatin kúfù bí sábàbí kalimatin kúfùrin sọ́dara tìmínú látàntorí gbólóhùn kẹfẹ́rí tó tẹnu rẹ̀ jáde látàntorí gbólóhùn kẹfẹ́rí tó tẹnu rẹ̀ jáde ẹjẹ gbogbo lohun yẹn o ló fi jẹ pé ọ̀pọ̀lọpọ̀ tí ń ṣọ̀ṣọ́kúṣọ lẹ́ni lérí ààyè tó jẹ́ ààyè àga mímọ̀ táwọn ọ̀pọ̀ àwọn fi ń lo mímọ̀ tí wọ́n náà ń dáàbòbò ẹnìkan èyí tóbi tó bá ti ṣọ̀ṣọ́kúṣọ tó tako ẹ̀sìn pàápàá jù tó lè sọ yẹn di káfíìrù abẹ́rẹ́ sọ́ra fún a sì mọ sọ àwọn yẹn lára nípa rẹ̀ tó yẹ pé pa wá bá ka pẹ̀lú wọ́n lè kí ọmọ sọ̀rọ̀ mọ́ àbí kó lè kó lù eléyìí ti ń bẹ́nu sí àwọn sálàf àfa àtọ́ ń pè ní abdul hak ibn ibrahim yìí wọn ni wọn lè kó nílùú maghrib látàntorí kálímà ẹyọ kẹgbólóhùn kan ọ̀rọ̀ kan tó jáde látẹnu ẹ̀ wọ́n yà annahu qaal kí lọ́rọ̀ tó jáde lẹ́nu ẹ̀ òun náà ní pẹ́ sọ pé laqad tahajjara ibn amina fi qawlihi ọlá nẹ́bí náà ti tilẹ̀kùn mọ́ ó lè tilẹ̀kùn mọ́ nǹkan tó gbáyè ọlọ́mọ amina sáàsì mọ̀ pé sẹ̀ríà islam látàrí pé yẹ pé nẹ́bí ló fi sọ gbólóhùn yẹn sẹ́kọ́ alukuraani sọ fún wa pé udu'uhum li ahbaihim bàbá làwọn ọmọ fi ọmọ ti sọ́dọ̀ rẹ̀ ọmọ sinẹ́ abọ́mọ àlè tí ò ní bàbá làwọn ọmọ fòkọ̀ ya rẹ̀ pé ẹ̀jẹ̀ awo omi tó ti gbé olóbi jẹ́ kó wọn náà tọmọ rọ́bì sọ̀rọ̀ ànẹ́bì látàntorí ọpọlọ tiẹ abójú tiẹ tí nǹkan kẹ́sẹ̀ títà lóbọ́ ti wọ̀ àbọ̀pọ̀lọ rẹ ti ń sàmọ́dí ọmọ apurọ́mọ àfẹ́sì pé ìmáàmù bukhari ọlá nẹ́bí ń báyàwó rẹ̀ sùn nígbà tí ń se nké oṣù subhanallah àwọn alápadà tààtúntún àtúnwẹ̀ kọ́kọ́ lọ́dọ̀ àwọn onímọ̀ láàlè gbàgbọ́ iye rẹ̀ àbọ̀sọ̀pá nẹ́bí sọ báyìí gbogbo àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ torí káàlíwù mà yìí ká mọ̀ bá sí àwọn èèyàn lọ́nà ẹ wájú agbọ́n tó sọ ìdí òfin wá pé ibnu abdullah ọwá ní ọmọ amínà ó ní ó ti tilẹ̀kùn mọ́ dáadáa tahajjara ó ní tahajjara ó ní ẹ̀pẹ́ nǹkan tó gbá yìí ọkẹ́ ọsẹ lálábọ́dé bí pé ó pè mọ́ra rẹ̀ nìkan kò fẹ́ kọjá kí dáadáa jẹ́ tẹlòmíì níbi ọ̀rọ̀ rẹ̀ tó sọ pé láàánẹ́bí yaba adi tó ní òní sànẹ́bí kẹ̀kẹ́ mọ́ lẹ́yìn òun torí pé sẹ́kọ́ ẹ̀mí sọ pé àwọn mùtẹ̀nẹ́bí hùn pé àwọn kí ó dìde tó pè àwọn láàánẹ́bí ọlọ́run tánẹ́bí ni àwọn 30 àwọn èèyàn 30 ni ó jáde nínú àwọn àsàrátù sáà lẹ́yìn òun ànẹ́bí tí wọ́n mọ̀ sọ pé ànẹ́bí ọlọ́run làwọn ànẹ́bí ọlọ́run làwọn sọ pé irú ròrí yìí náà ẹni tí ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí òun náà súnmọ́ àwọn kọ̀díyàníyà àwọn ahmadiyya táwọn náà ń fọ́ ti irú ọ̀rọ̀ yìí pa ànẹ́bí ọ̀sọ́ bẹ́ẹ̀ pé lánàbí yàbàdí ó ní ọ̀rọ̀ tá ànẹ́bí sọ yẹn ànẹ́bí fi dọ́gbọ́n ti lẹ̀kùn já ànẹ́bí ọlọ́run ni pé sọ wá sànẹ́bí ọlọ́run wọn lẹ́yìn rẹ̀ gbọ́dọ̀ yìí lọ sọ ní ó lè kúrò nílùú maghrib
pe oro keferi lo so yen indi ni yen e to fi je pe awon afa lata ti jo wa won kafara gulam ahmed ati awon ati ba ure ko won se muslimi ni alam alislam gba won kojo ni lati bi 1914 abi 18 kini kan date yen so ti gbogbo awon afa kojo elemi le wa be ko awon afa o so ti gbogbo afa adugbo yin ni won pe ni emi lori akida pe ilekun ja nabi olohun oti pe gulam ahmed nabi lohun na awon di ti won fi kafara awon le atawon kan mi iru oro yen leni yin e so o wa le ko nu magrib nu lu magrib nje olohun ke osoro keferi kultu ay azabi inu tira wani afa azabi wala won so bayi pe wa in fatana bab al intizar an al maqalat won ta ban ka mo silekun a wa wijare aba gba wijare lodo awon eyan nibi awon oro patipati to won so jade wa salakna tariqata tawilat adon ka mo ba won ni pe amo ba won tu si bo mi ni to ba so bayi nbi kan la tu si a ni tu bayi bi oro awon ni so wi pe eyin le gbon ti aba nso ba ti ni won so e won so lati fati ju qur'ani lo e amara ti jani o so be fadlu won so kola elomi kaya yo so pe otonusi amara ti jani nso eno tira jawalul maani o da mu original jawalul maani mu jade gba to ni ro ni pa won ebo lo to bo pe ko so ko so lati fati ju alqur'ani lo aba wa so pe e won tin so ni pe eni ipo awon tin ka alqur'ani pe en ti wa ka alqur'ani to gbo tumo re ye olola en ti o ba gbo tumo re ye en ti o se kini kan ti te lase re ko mo sasalatu lola fun ju ko ka alqur'ani lo awa beere pe soro yen wa lodo annabi sahaba lo so be saju e ke wa tawilat batil al batila awon ibayen yi oro sibi ti o so si ina lele afa wa azabi wa ni tabani kan ru ona igbogbo to ba ti wi pati pati wi ku inu esin ata mo ba tu sibi kan mo ba tu sibi kan atawilatil mustahilat awon tukutu to je pe ko ni possible fun wa lati ri oro yen fi joko sibi to da lati ri sibi to da won lam yabqi fil alam kufrun wala dalalun aye ko ni sike feri kankan gbogbo aye ko si ni si ele anu kankan laye niyan ko ta gbogbo en to ba so so ku so bayi a mo ba tu sibi to da se ko so ba ti mo ba yen wa wi jare won wa nde wa pe iba yen wa wi jare abi igba wi jare lodo yen laysa ala al itlak ke je pe generally ni aka tule ni tukutu won ta ba ti se be ta ba gba won yen wa tumo ama wa wi jare ko ni sike feri kan mo ko si ni se ni anu kan mo lori ile ni o won wa bato lat kutubul milal wan nihal awon tira ti won fi soro nipa awon milal awon ohun to je ilana esin wan nihal àtàwọn àdáparọ tí wọn ń kúrò rẹ mọlọrun ìyàtọ ti ń bẹ láàrin mila òun náà ni ohun tó tọdọ allah subhanahu wa ta'ala wa inú ẹ ní islam ẹsìn islam ló fi jẹ pé ọlọrun pé mila tàbíkun ibrahim ìlànà nabi wa ibrahim mila wọn bá ti ń lo mila ohun tó wá látọdọ ọlọrun ni tí wọn bá ti lo nihal ohun nǹkan tó lálẹ hù tí ò wá látọdọ ọlọrun ilé làwọn àbá mi ṣàlàyé pé kò sí ohun tí ń jẹ àdìyánu samawiya pé àwọn ẹ̀sìn tó ti sámàwá torí pé inna dina inda allahi alislam ẹ̀sìn kẹsọsọ tó tọ̀dọ̀ ọlọ́run ọba wa àti lọ́dọ̀ allah subhanahu wa ta'ala ní islam láyé fi sọ pé àdìyánu samawiya a rí pé ìsìláà yìí ọ wà lọ́dọ̀ àwọn aṣáárí ọkọmọ láti egypt ló ti jẹ wá yìí sì mẹ́nu àwọn tíra láwọn ilẹ̀ yorùbá náà bẹ́ẹ̀ bí àwọn ẹ̀dùrúsù tàwídì wọlé àkídà wọ́n pe àdìyánu samawiya wọ́n pe mẹ́ta ni nasraniya yahudiya àti islam a lè ní ohun tá à ń pè ní alkutubu samawiya àwọn tíra tó ti sámàwá ṣùgbọ́n àbọ̀dọ̀ ní ohun tí ń jẹ́ àdìyánu samawiya torí pé alukurani gan àti yahudi àti nasara náà ti pe yahudi ti pe nasraniya ẹ̀sìn nasrani ó pè é nírọ́ nasara náà ti pe ẹ̀sìn yahudiya ó ti pè é nírọ́ lófin ni wọ́kọ́lá ti yahudu lẹ́sà ti nasọ́rọ̀ aláṣẹ yìí wọ́kọ́lá ti nasọ́rọ̀ lẹ́sà ti yahudu aláṣẹ yìí wọ́n náà ni wọ́n fi nínú òdodo kan tó tẹnu nasara jáde àti yahudi òun náà ni pé àwọn náà sọ pé ẹ̀sìn rọ lẹ́sìn nasara ẹ̀sìn rọ náà ni ẹ̀sìn yahudi pé ẹ̀sìn kan tó jẹ́sìn balimilata ibrahim anifa àfáà ni tàbá ní ká máa wá excuse fún gbogbo èèyàn ká mọ ọ̀nà ìlànà pé àwọn ẹni ohun tí wọ́n gbà lérò ẹni tí ń bọ gínẹ́ orí ohun tó rí ẹni tí ń wíwú kú orí ohun tó rí wọn àyẹ̀wò kò ní sí ẹni anù kò sì ní sí kẹfẹ́rí kankan lórílẹ̀ nìyẹn gbogbo tíra tí wọ́n sì kọ nípa mílẹ̀
ìlànà ẹ̀sìn tòótọ́ àtàwọn alàbọ̀ ọlọ́wọ̀n ẹlẹ́dàá ọlọ́run tó ń pè lẹ́sìn wọn ní àwọn tí àyàn ò ní hú lónìyàn o. Wọ́n ìtìlẹ́fì fírọ̀kì àtàwọn ìyá pẹ́ńtọ́ wá lọ́dọ̀ àwọn fírọ̀kì kọ̀dàríyà ní mọ̀tẹ́sílà ní jàmíyà ní hawaríjì ni wọ́n ní ajẹ́ pé kò ní sí fírọ̀kì kankan mọ́ nìyẹn. Wọ́n ní bákan náà wọ́n kò dákàrà gàzálì àfa gàzálì alimami gàzálì rahima ulọ́ọ̀ wọ́n ní wọ́n sọ náà tíra àwọn tó ń pè ní mishkatul anwar wọ́n mú ojúpọ̀nà kan wá fọ́sìlẹ̀ fi alil alaj wọ́n mú ojúpọ̀nà kan wá tí wọ́n fi ń sọ̀rọ̀ nípa ẹni tó ń pè ní alaj alaj yìí nínú àwọn ọ̀daràn ògbóǹtarìgì nínú àwọn onísúfì ni inú àwọn alákìídà alukhulul wọ́n ìtìhad wọ́dẹ̀tù làdí yára àbíká pé alìtìhad orí ẹni pé nǹkan ọ̀kan ní ẹ̀sìn sí gbogbo ayé. Imam Ghazali wa bẹ̀rẹ̀ sí bá wá wíjáde fáwọn ọ̀dọ́ yàrá tẹ̀sìrò àmà sọ́dàrà mínú gbogbo àwọn ọ̀rọ̀ sọ́kúsọ tó àfa àyíṣọ aláàjì wọ́n púpọ̀ bẹ́ orí ẹ̀ ni o á padà débi ọ̀rọ̀ rẹ̀ níparí tíra wọ́n padà bẹ́ orí ẹ̀ ni àwọn àfa àti mẹ́ngbà náà. Imam Ghazali wa bẹ̀rẹ̀ sí bá wá wíjáde pé ohun tó sọ báyìí ni bá alákọ̀ọ́ ibi tó sọ pé anna lahaku pé ibi kí ẹ sọ pé èmi lọ́lọ́hun ọ̀sọ̀ pé èmi lọ́lọ́hun wọ́n bá wá tùmọ̀ rẹ̀ pé ohun tó gbà lérò pẹ̀lú èmi lọ́lọ́hun wọ́n bá wá àwọn àwíjáre tí ọ̀rẹ́ ṣe wálẹ̀ wọ̀kọ́ọ̀lù àhàr àtàwọn gbólóhùn rẹ̀ míì tó sọ bí sọ pé má fi lè júbà ìlàlà pé kò sí kankan tí ń bẹnú àpò àfọlọ́run ní ń bẹnú àpò bí kí n sọ pé àpò gbáyọ̀ òun àbápọ̀ ẹgbẹ́ òun àbínú àpò ìdọ̀họ́ tó ń fà lọ́wọ́ ìsákásáká kó sọ pọ́lọ́run ní ń bẹnú ẹ̀ ọ̀sọ̀rú gbólóhùn náà jáde lẹ́nu. Imam Ghazali wa ń bá tu ohun tó gbà lérò káwá wíjàre fún wọn ní kèé ṣerú ohun tá à ń sọ pé ká máa wá wíjàre fún yẹn nìyẹn o. Wọ́n ní wàhádì ìtìlákọ́t àlẹ́tì ìrọ̀ àkúfòrò àtàwọn kákà ju ọ̀rọ̀ lẹ̀ níjùkújù ká jẹnẹraláìsì ọ̀rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ burúkú tó pé ohun tó fojú ẹ̀ ń bi ọ̀rọ̀ yẹn zọ́ irú rẹ̀ gbangba ọ̀rọ̀ yẹn tàbá ní ká fún nítumọ̀ òun ni pé ọ̀rọ̀ kúfòrò ni. Wọ́n ní ẹ̀wá Imam Ghazali wa amala ala muhammil sa'iga ana wa ba tu sawo ibatu ke itumo ke ti ore se wale albatila wa awala wa ba yi lorun wa ba yi toro yen lorun se wa qala wa ni mon gasali so bayi pe adha min farati al mahabba min farati al mahabba wa ni e mo ja wo pe keferi ni e boya latan tori pe ife aniju ife olorun lo ti poju lemi re wọ ṣídẹ̀tù lówójìdì àti tẹ́sìtì tó ti ní níbi ìjọsìn lójú ọmọ ọ̀sọ̀kùsọ àwọn abẹ́rẹ́ pé sọ́sìn lọ́hún tá nẹ́bì ni ànẹ́bì ni èmi ni àtikọ́kùn wọ àṣẹ́kùn lìlà èmi ni ń páyọ ọlọ́run ọba jù èmi ni ń bẹ̀rù rẹ̀ jù bákan náà èmi ni ń sìn jù dé kọ́ lọ́hún tún já tíkẹ́ẹ̀tì rẹ̀ fún ànẹ́bì àti sàtífíkẹ́ẹ̀tì rẹ̀ ọlọ́run pé ní ábùdù àwọn yòókù ọsẹ ní ká gbìyànjú ká jẹrù rẹ ni injú ohun tá a ṣe ṣùgbọ́n ohun tá a ṣe yẹn ti ń bẹ lára nẹbi sọlá ìwọsẹlẹ ló fi ní subhanalẹdí àṣírọbì abidi yìí ni wọn fi nínú ọkọ tá nẹbi fẹ kẹyìn ó fi pè é jù ní kẹyìn ó pè é ní abdullah wọ rasuluhu. Lẹ́tà nítorí báyìí sọ sí lọ́hún tá nẹbi ni wọn ni ọ̀rọ̀ tí wọn ń gàṣá lè sọ yìí kọ̀ rẹ́sẹ̀ wa lẹ́ pé ọ̀pọ̀ fẹ́ ní tẹ́sítì ìjọsìn rẹ ní bẹ́ẹ̀ náà ṣe ń bá àwọn ẹlòmíín ẹ̀ wọ́n dúró bẹ́ẹ̀ wọ́n ní kíni wọ́n iná dáàlìkà wọ́n lè dájú irú ọ̀rọ̀ yìí kàkọ́ọ̀lì kọ́ọ̀lì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ olùsọ̀rọ̀ kan aláàjì náà lọ sọ̀rọ̀ yẹn náà ọ̀rọ̀ yìí tó ní olùsọ̀rọ̀ kẹ̀ yìí náà bóyá àfa àtọ́jú olùkọ́ tíra bóyá wọn ò rí ọ̀rọ̀ yìí ṣe nísìbà wọn ò rí trace sọ́dọ̀ rẹ̀ ṣùgbọ́n aláàjì náà lẹ́ńtọ́ sọ kódà orin yìí gbajúmọ̀ lẹ́nu àwọn àfọ̀n súnfí àtàlíyàn kódà lónìí náà wọ́n mọ́ kọ̀kọ́ wúkọ̀ yìí báwọn wọ́n mọ́ kọrin náà wọ́n kẹ̀ gbé ọ̀rọ̀ kẹ́ wádìí ẹ̀ wọ́n sọ pé anamani awa wamani awa ana anamani awa wamani awa ana na anuruhani alalina jasada fa'idha abusoritani abusoritahu fa'idha abusoritahu abusoritani. Ìpìlẹ̀ rẹ̀ ni wọ́n mú wá níbí sọ́dírù bẹ́ẹ̀tù náà ni wọ́n mú wá ó ní anamani awa èmi lẹni tí ń fẹ́ tí ń nífẹ̀ wàmání awa àná ẹni tí ń nífẹ̀ yẹn òun náà lèmi náà wípé tí wọ́n pé à ń nífẹ̀ẹ́ ọlọ́run ni wọ́n sọ pé òun tó ọlọ́run tó ń nífẹ̀ẹ́ yẹn òun náà lọ́lọ́run ọlọ́run náà tún ni òun náà pé àwọn ìyàtọ̀ la fi ní wahdatul wujud al-ittihad wal-khulul ló yẹ kó lọ́dọ̀ pé gbogbo nǹkan ọlọ́run ni
huwa rẹ lo se huwa awon so pe ohun le tohun nife lohun na awon ni nanu ruhani alalna jasadan ola won jo je emi meji ta won jo ko sinu ogiri ara kan a ri pe tanakulu ti wa nbe ola won je emi meji ta ba ti ri nkan pe emi meji ruhu ruhani emi meji awon ni awon jo ko sinu ogiri ara kan ko do ogiri ara kete jo ko si en ntumo pe a je pe nkan meta ototo ni to je pe amo pe hunaka farqun baina khaliq wal mahluk Allahu wal khaliq Olorun la deda gbogbo nkan yoku mahlukot ni na la je nkan tolorun da ina la wa se awon la won jo je mi meje ro ta won jo ko sinu ogiri ara kan ko da nbe na awon salatu patipati ti won be lodo nsu bi jo pa fe fi sin lohun o kan so no oro re oni allahumma salli wa sallim Olorun se kesege ala man tajassada fi illa en tolorun ba fi sogiri ara tani rifa ti pa nabi nitun wa pe olorun gangan mi olorun olorun wa anabi wa ni body tolorun oba ko si pe ni won fi mo so ko to ba lawon so akikatu muhammadiya pati pati to mo so niyan pe anabi olorun olorun la nabi koda afa mi mo so fun yin pe ta ba ni ka salaya nabi anabi atolorun da ge bi aso ta wo olorun ni ipe oju atodi ta ba da yo ko lara so aleri yo nitun wa pe anabi atolorun okan kan na ni oro kufuru leleyi oro kufuru leleyi ilorun ila laji so ọlọrun de ko so wa ni fa isa absorta o te ba ti fa isa absorta ni te ba ti ri mi e ti rọlọrun te ba ti rọlọrun e ti ri mi be ne ni bunu arabi be be opo nu awon oro won be qala dhabi yu afa wa dhabi ro ima allah ra matawasa wa man tala kutuba aw lai en yo to ba neju wo tira awon onisokuso yi lọ́jọ́ ká rọ̀ wá gbogbo àwọn tó jẹ́ àfakábọ̀ kátírà àwọn láti ṣàlàyé wọn fáwùjọ ọwọ́lẹ̀ tó bá kátírà àwọn onípatipati àwọn oníṣọkúṣọ yìí alima ilman dọ̀rùrí yẹn yóò mọ̀ ní mímọ̀ tó jẹ́ pé mímọ̀ yìí fẹ́ẹ́ lọ jẹ́ ohun tó nẹ́sẹ̀sìrì yóò jẹ́ ìmọ̀ nẹ́sẹ̀sìtì ìmọ̀ tó pàtàkì tá a gbọ́dọ̀ mọ̀ sáàfì mọ̀ sí fọ́rùk tẹ̀fúríkù bẹ́ẹ̀ni al-haqqi wal batil bi annahum iti'adiyyatun yo mo ke awon eleyi awon ti won mo so pe gbogbo nkan olohun leleyi iti'adiyya pe nkan so so eyo kene ni nbe ara re ne ni la ilaha fili ufuki ila allah la ilaha fili kini kan won so pe la ilaha fili kulli ila allah la ilaha illa allah wa la so itumo ro ba lo ka orin yen dele ohun to ne pa la lo nju eniyan kee se pe ti pe pe olohun ni me sawon ohun ta gba lo pe gbogbo nkan pata olohun ni awon n pe ni iti'adiyatun won ni o pada mo to ba katira won pe awon eleyi se muslimi o bal iti'adiyatun marikatun min ad-din pe awon gbogbo nkan olohun leleyi o huwa lahu pe awon la awon eleyi o won so ra won de olohun de allah subhanahu wa ta'ala won mo pe olohun won mo claim pe awon olohun la won na to je pe kini marikatun min ad-din to ko won ti jade ko nu esin won ton ti awon jade ko ninu esin eleyi imbe nu ti adon pe ntari ul islam ati hawadisu sana so gẹ bi afa se gbe wa nu tira won eleyi ni won ba ta fi sira wa lanfani ni ale to ni ta fi bo si akori ibani soro mi ni pe amo wa wi jare fa won eyan ta ba ri poro ti won o ti iburu ni awon moya wa muslimi bakan na to ma wa wi jare wa amo gba wi jare lowo won ani mo le won jade ko ninu sunna kuro ninu islam so wa ta ba ma won to ti je pa won eleyi jaburu ani sile ko fun won latara ka wa sile ko awi jare fun won tí wọ́n fi wá ba ìsìláàmù tí wọ́n ajẹ́ wọ́n tún ba ìsìláàmù tàwọn ẹlòmíì jẹ́ wọ́n wá kó kẹfẹ́rí tara wọn àtanu wọn wá fi kó rẹ̀ wá ọgbọ́dọ̀ jẹ́bẹ̀ eléyìí ni àkórí ohun tí a gbéyẹ̀wò lálẹ́ tòní abẹ́ allah subhanahu wa ta'ala àtẹ̀mí àtẹ̀yìn ọlọ́run kí ó ṣe wá lọ́kàn náà kọ́kọ́rọ́ tí ó mọ̀ sí orí fáwọn èèyàn tí ó sì mọ̀ tìǹà orí fún wọn kó ṣe ọ̀rọ̀ tá a sọ kó ṣe láǹfààní fún wọn láyé àkójọ ṣe wá láǹfààní láyé àtàlkìyàmà kọmọ jawa lẹyìn anabi sọlọwàtò rọbì wasalaamu aleyhi àti àwọn sọhábà ní àpapọ kábàlìbẹ nínú ẹni ìkẹ àti ẹni ìgẹ wasalaamu aleykum wa rahmatulahi wa barakatuh. وعليكم السلام ورحمة الله وبركاته جزاكم الله خيرا وأحسن الله إليكم الله يبا وصيني سولوري الله يسبا وشي عليكم دا دا فوني عليكم ببادر الله يبا وشي فوني لا حول ولا قوة إلا بالله العلي العظيم yìtí ẹ fi kọ wa lẹ́kọ̀ọ́ lálẹ́ tòní ọlọ́run jẹ́ kí o ṣe wá láǹfààní ọlọ́run jẹ́ kó lápari lára wa ọlọ́run kó wá bá wa san èyí tẹ́ ẹ sọ fún wa náà kó bá wa san yín ní ẹ̀sán ládàá ẹni tó bá ṣe irú iṣẹ́ rí báyìí ọlọ́run kó bá wa san yín lẹ́sàn náà
ọlọ́run kó má jẹ́ fi san gbèsè ń jọ gbéǹde àlìkìyàmù ọláláìlá ìlọlọ muhammadu rasulullah sallallahu alayhi wa sallam. Torí àsìkò ti lọ ẹ̀ka bá wa tún ṣàdúrà fáwọn ọmọ ìyá wa kí a fi yín lẹ̀ kí a tún máa fi yẹn dágbére fúnra wa pé ní jímọ̀ tó ń bọ̀ lọ́sẹ̀ tó ń bọ̀ lọ́hùn so kí ọlọ́run kó ṣọ́ wa ju ìgbà yẹn lọ. Ọlọ́run kó bá wa fi ìṣọ́ ẹ̀ máa ṣọ́ ẹ̀yìn náà torí lọ sókè lọ sódò látàárọ̀ lẹ ti travel ẹ̀ṣẹ̀ dé lálẹ́ yìí ni ẹ tún travel bóyá lọ́la so ìyẹn tún di weekend gbogbo bẹ bá ṣe ń rìn kọ́ ọlọ́run kó máa fi ìṣọ́ ẹ̀ ṣọ́ yẹn ọlọ́run má jẹ́ kẹ́ ṣubú àti gbogbo àwọn àfáà wa tó kù náà tí wọ́n ń pè wá sójú ọ̀nà sunnah nabi muhammad tó ń pè wá sójú ọ̀nà tí ń jẹ́ àkíkọ́ islam ọlọ́run má jẹ́ kí gbogbo yín ó ṣubú torí bí ò bá sírú yín ni ẹ̀sìn islam tí à ń ṣe ní àsìkò títa wa yìí kò bá ti mẹ́hẹ àmọ́ lọ ń ṣàánú wa ó ṣàánú àwa àti generation ti wa ó fi gbogbo oru yín ó fi kẹ́ wa àti irú àwọn sheik abdulhakeem alukutubi gbogbo irú ẹ̀yìn àfáà súná báyìí ọlọ́run tó fi wá tó fi yín kẹ́ wa ọlọ́run kó má gbà yín lọ́wọ́ wa ọlọ́run kó má wàá gba àwa náà lẹ́yìn yín aláìlá ìlọlá ẹ bá wa ṣàdúrà fáwọn ọmọ ìyá wa ẹ sì tún bá wa dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run lórí àfáà wa abdulhakeem imam abdulhakeem alukutubi torí ó dàbí pé wọ́n tún lọ síbì kan lẹ́nìí tán tún invite wọn sí àmọ́ alhamdulilah ọlọ́run ní kí a bá ìdùnnú bọ̀ ń bẹ̀ tó ẹ bá wa tún dúpẹ́ lọ́wọ́ ọlọ́run bismillah rahman rahim. Àbí Allah subhanahu wa ta'ala gbogbo olùgbìyànjú sójú ọ̀nà ẹ̀sìn nítòdodo ọlọ́run kí ọ̀sẹ̀ nìkan kẹlẹ́sẹ̀ dáadáa báyọ̀ nínáwó ni àwọn tí ń fi dá àwọn olùkátírà àwọn olùgbọ́ olùfidáta àwọn wo àwọn gbogbo ọ̀nà yóò tún kakú fi ń gbìyànjú sẹ́sìn ọlọ́run kọ́sìn wa lẹ́sìn dáadáa láyà àti ní àlìkìyàmù bákan náà àfáwa pàtàkì olólùfẹ́ wa àfáwa Abdulhakeem Alukutubi ọlọ́run bá wa dúró tì wọ́n bí afáàṣe mọ́ tẹnu mọ́ pé ọlọ́run jí ká níyàn wọ́n bàjẹ́ torí pé táníyàn ọba ti bàjẹ́ àlùkáwà ni ọlọ́run ni pé kàtàbà lọ́hùn àgìlìbánà àná wà rúṣùlì ọlọ́run kí ọmọ sí wa lólúborí lórí gbogbo ohun tí jẹ́ bídẹ́ àdádálẹ̀ kọ́mọ jẹ́ kí wọ́n dojú sunna kọ́mọ dojú ẹ̀ kulẹ̀ kọ́mọ dojú islam kulẹ̀ àwọn náà ọlọ́run wa bá ṣàtúnṣe àwọn náà torí pé kò yí ẹlòmíì náà nù wọn ó sì yí ẹlòmíì ṣùgbọ́n ọlọ́run ọba ní kápá àti yí wọn padà ọlọ́run kò yí ẹnìkọ̀ọ̀kan wọn náà padà gbogbo akájọ jẹ́ olóríire gbogbo ọ̀nà yóò tún gbà tí wọ́n fi ń gbógun ti sunna tí wọ́n ń gbógun ti islam tí wọn ò sì mọ̀ táwọn olùkọ́ àwọn tó fẹ́ promote islam ni ọlọ́run mọ́ sábà jó yí àwọn náà mọ́ wàá jẹ́ kí àwa ní ọjọ́ ìpínlẹ̀ fáwọn náà kọ́mọ lu àwa náà ní fìtínẹ̀ tí wọn ò fi ní gbọ́ òdodo ọlọ́run kọ́ káwa náà mọ̀ sí kọ́ káwa náà mọ̀ sí kó jẹ́ gbogbo sórí láyà àti ní àlìkìyàmà abẹ́ ọlọ́run ọba òun ni ọba tí ó lágbára àti síbẹ̀ pẹ̀lú àwọn orúkọ rẹ̀ àti ìròyìn rẹ̀ so ọlọ́run kí ọmọ sàlàyé síbẹ̀ fún wa ọ̀bánà àtinà fi dúró àsanátà ọ̀fẹ́lẹ̀ àkírẹ̀tà àsanátà ọ̀kí náà sàbẹ̀nà subhanaka allahumma wa bihamdika nashhadu an la ilaha illa ant nastaghfiruka wa natubu ilayk assalamu alaykum wa rahmatullahi wa barakatuh. Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah rabbil alamin a dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọba a sì dúpẹ́ lọ́wọ́ àwọn afáà wa. Naam. Mo ti gbé yín kúrò ní stúdíò ni. Ok oda. Naam ọlọ́run kó bá wa san àwọn afáà wa ní ẹ̀sán olóore. Ọlọ́run kí ó bá wa ṣàlékún mímọ́ wọn kó bá wa ṣàlékún dáadáa fún wọn. Ọláláìlá ìlọlá gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tí ẹ wà ní orí ètò náà ọlọ́run kó ṣàánú gbogbo wa kó dúró ti gbogbo wa. Ọláláìlá ìwọ̀tá ìlà àbílà láì nígbàrá wa lásìkò ní ọ̀la lágbára ọlọ́run. Ẹ jẹ́ kí á pàdé àwọn àfáà wa Sheik Abdulhakeem Abdallah Amubi kan Almudiro Ajigini. Ẹ jẹ́ á pàdé àwọn Mudiro Ajigini lọ́la ní aago márùn-ún ní ìrọ̀lẹ́ ọ̀la inshallah rahman ká tún wá gbọ́ èyí tí ó tún jẹ́ àkọ́tun ètò àkọ́tun ọ̀rọ̀ lẹ́nu àfáà wa Almudiro Ajigini. Ọlọ́run kó sọ gbogbo wa ju ọ̀la lọ. Ọlọ́run kí ó bá wa dúró ti gbogbo àwọn àfáà wa pátápátá tí wọ́n ń pè wá sójú ọ̀nà tọ́lọ́run àti tànínábì tí wọ́n fi nǹkan tí ò dáa kọ́ wa tí wọ́n pè wá lọ síbi ọ̀nà àánú tí wọ́n pè wá lọ síbi ọ̀nà parun. Ọlọ́run kó bá wa tún ilé àtọ̀nà tí wọ́n náà ṣe. Aburú ti máa ń jẹ́ kéyìn ó kúrò lójú ọ̀nà sunna tí ó wà padà lọ di ẹni tí ó máa ṣèrànú. Ọlọ́run má jẹ́ ó dé bá wọn. Àwa náà tán ti pè síbẹ̀ táwa náà ti ń dúró tẹ́sẹ̀ wá ti ń rìnlẹ̀. Ọlọ́run má jẹ́ á tún kúrò ńbẹ̀ mọ́. أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته. إيروين آياني مموا إيروين آياني مقبدة فني فني
ṣeṣe ajila ṣe pé pẹ̀lú múra ẹ̀sùn bí kẹwa gbọ́. Amana Travels and Tours ni wọ́n ń pe gbogbo ayé láti wá ṣe ají ìrọ̀rùn àti múra lọ́nà tó fọkànbalẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àǹfààní bí ibùgbé ìrọ̀rùn tó súnmọ́ Haram ní Mọ́kà àti Mọ̀dínà, oúnjẹ àjẹpọ́nni lálójoojúmọ́, ṣíṣàbẹ̀wò sáwọn ayé mọ́ni gbàgbé pẹ̀lú ìtọ́sọ́nà àwọn onímọ̀, ìtọ́jú tó pé fáwọn alájà àtàlájà, àǹfààní sísanwó ajì díẹ̀ díẹ̀ náà tún bẹ lọ́dọ̀ wọn. Láti wá dé ilé-iṣẹ́ Ali Amana Travels and Tours, a wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní NA/1394 lẹ́gbẹ̀ẹ́ Akilapa Company, ìdí ìkan Ogun pa Ìbàdàn, tẹlifóǹ 08134502484, 09054645088. Bákan náà la tún wà ní ìpínlẹ̀ Ogun ní ọwọ́ mi torí Central Most, ìdí Àbábẹ́ Òkúta, tẹlifóǹ 08035242318, 07059572761. Bákan náà la tún bẹ ní ìpínlẹ̀ Kwara ní nọmba 4 Kọ́lábùkóyè Street, Alampis Hotel lẹ́yìn ni Ìlọrin Bus Terminal Tanke Ìlọrin, tẹlifóǹ 08108176514. Bákan náà lakalẹ̀ sí òkè òkun ní orílẹ̀-èdè North America ní nọmba 26 Mount Road, Winnipeg, Manitoba, Canada, tẹlifóǹ +12049149974 +23470208789. Ali Amana Travels and Tours, ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀, ìyẹn gan ni lógo wa. Ọkàn soso alahun ni nbẹ. Kò má sí ewé, kò má sáwúre, kò sí gbébùde. Kò má sí ọgbọ́n, kò má sábòyẹ. Nípa kádàrà tọ́lọ́run ṣètò lórí ara ayé ọmọ àdàmà. Láìláha ìlàláhù ọ̀kan soso ọlọ́run ní nbẹ. Èmi ò ní báwọn ṣe bọ́ mọ́. Bẹ̀rẹ̀ sí sí ààrẹ bọ́ ni. Èmi ò ní báwọn ṣe bọ́ mọ́. Àrímọ́lẹ̀ ààrẹ bọ́ ni. Èmi ò ní báwọn ṣe bọ́ mọ́. Iyẹsẹ̀ ò ṣe ààrẹ bọ́ ni. Èmi ò ní báwọn ṣe bọ́ mọ́. Àsokọ́lé ààrẹ bọ́ ni. Èmi ò ní báwọn ṣe bọ́ mọ́. Oúnjẹ nígbà kí ààrẹ bọ́ ni. Èmi ò ní báwọn ṣe bọ́ mọ́. Òkà kú sọ̀rí ààrẹ bọ́ ni. Èmi ò ní báwọn ṣe bọ́ mọ́. Òkè Ìbàdàn ṣe ààrẹ bọ́ ni. Èmi ò ní báwọn ṣe bọ́ mọ́. Ọ̀sùn Ọ̀ṣọ́gbó ààrẹ bọ́ ni. Èmi ò ní báwọn ṣe bọ́ mọ́. Ọ̀sùn Ọ̀ṣọ́gbó ààrẹ bọ́ ni. Èmi ò ní báwọn ṣe bọ́ mọ́. Ọ̀sẹ̀ àwẹ̀ bí Fàlàbọ̀yún. Ó ti dájú pé ààrẹ bọ́ ni. Mi ní ṣe bẹ̀rẹ̀ mọ́ ọba Dàwúrà. Wá foríjì mi mo ti tó bá. Mi ní ṣe bẹ̀rẹ̀ mọ́ ọba Dàwúrà. Wá foríjì mi mo ti tó bá. ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبيينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا
ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبينا نبين للورى القرآن تبينا